Hallelujah. Èní ni ọjọ́ kejì nínú gbígbà àwẹ̀ nínú àdúrà àti àwẹ̀ gbígbà àdúrà wọnú ọdún 2026. Ẹ jẹ́ ká kọrin báyìí. Bàbá mi ò olùtọ́jú ènìyàn, sára rẹ̀ rèé o. Jésù mi olùtọ́jú ènìyàn, sára rẹ̀ rèé bàbá. Mo ní bá mi ò olùtọ́jú èmi ọmọ rẹ̀ o. Sára rẹ̀ rèé bàbá. Jésù mi olùtọ́jú èmi ọmọ rẹ̀ o. Sára rẹ̀ rèé o. Jẹ́ ká gbàdúrà báyìí. Bàbá, mo júbà rẹ fún ẹni tí o jẹ́, Ọlọ́run alààyè òtítọ́ kan ṣoṣo, ní orúkọ Jésù. Olúwa mo dúpẹ́, Olúwa mo dúpẹ́, Olúwa mo yìn ọ́ lógo. Ọlọ́run òtítọ́ kan ṣoṣo, ayérayé nínú àwọn ọ̀run, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo, mo gbé ọ̀gá, mo ṣàfẹ́rí rẹ. Jésù ẹ ṣé, Jésù ẹ ṣé fún ẹni tó jẹ́. Olúwa ẹ ṣé fún títóbi ni ọ́, títóbi lágbára rẹ, ẹ̀rù jẹ̀jẹ̀. Bàbá mi ẹ ṣé o, ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá Olúwa, nítorí títóbi ni ọ́ àti ológo jùlọ. Olúwa ẹ ṣé, ológo jùlọ. Mo dúpẹ́ ẹ ṣé o, mo fìyìn fún orúkọ rẹ, mo fìyìn fún agbára rẹ. Jésù ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé. Mo dúpẹ́ ẹ ṣé, mo dúpẹ́ ẹ ṣé fún bí o ṣe jẹ́. Títóbi ni ọ́, Ọlọ́run gbogbo àgbáyé. Olúwa ẹ ṣé o, pípọ̀ láì níye. Títóbi kọjá rírí. Jésù mo dúpẹ́ o, Jésù mo dúpẹ́ o, mi ò lè yìn ọ́ tán. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àwọn ìránṣẹ́ òkùnkùn tí wọ́n ti fi ara wọn jìn láti rí òpin mi, irọ́ lẹ pa. Ó yá ẹ gba ìparun láì láàánú. Ní orúkọ Jésù, ẹ gba ìparun láì láàánú. Gbogbo ìránṣẹ́ òkùnkùn tí wọ́n ti fi ara wọn jìn láti rí òpin mi, lórúkọ Jésù èmi ni mo máa rí òpin yín. Ó yá ẹ gba ìparun láì láàánú. Ní orúkọ Jésù, ẹ gba ìparun láì láàánú, ẹ gba ìparun láì láàánú, ẹ gba ìparun láì láàánú. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Kágbára tí ó ti mú ọjọ́ láti jẹ́ kí n sunkún, Olúwa fi wọ́n ṣòfò dànù. Gbogbo agbára tó mú ọjọ́, tó ń dá ọjọ́ tí màá sunkún, irọ́ ló pa, èmi ò ní sunkún. Ìwọ ni kó sunkún, ìwọ agbára bẹ́ẹ̀. Ó yá ṣòfò dànù. Olúwa fi wọ́n ṣòfò, Olúwa fi wọ́n ṣòfò. Ní orúkọ Jésù, Olúwa fi wọ́n ṣòfò. Ní orúkọ Jésù Kristi, Olúwa fi wọ́n ṣòfò dànù. Fi wọ́n ṣòfò dànù, fi wọ́n ṣòfò dànù, fi wọ́n ṣẹ̀sín, fi wọ́n ṣòfò dànù. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa, káàánú rẹ kúrò lọ́dọ̀ àwọn ọ̀tá mi ní orúkọ Jésù. Gbogbo ọ̀tá tó ń lé mi, gbogbo ọ̀tá lé ní mádẹ̀yìn, ọ̀tá tó lé mi ní January títí di December yìí tó ní òun ò ní gbẹ̀yìn dà. Olúwa káàánú rẹ kúrò lórí ayé wọn. Olúwa káàánú rẹ kúrò lọ́dọ̀ wọn. Olúwa má jẹ́ kó ràánú gbà, má ṣe jẹ́ kó ràánú gbà. Ayé wọn ò gbọdọ̀ ràánú gbà. Lórúkọ Jésù, Olúwa káàánú rẹ kúrò lórí wọn. Ní orúkọ Jésù, káàánú rẹ kúrò lórí wọn. Ní orúkọ Jésù, káàánú rẹ kúrò lọ́dọ̀ wọn. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ìtọrẹ àánú tí àwọn ọ̀tá mi ń ṣe lòdì sí ayé mi, Olúwa tú wọn ká, Olúwa tú ká, Olúwa tú ká, Olúwa tú ká. Ní orúkọ Jésù, gbogbo ìtọrẹ àánú tí ọ̀tá mi ń ṣe lòdì sí àyànmọ́ mi, lòdì sí ayé mi, lòdì sí ìlọsíwájú mi, ó yá ìtọrẹ àánú yẹn kó tú ká, ó yá tú ká, Olúwa tú ká, Olúwa tú ká. Gbogbo ẹbọ wọn kò ní gbà, kò ní fín. Lórúkọ Jésù, ó yá tú ẹbọ wọn ká, tú ìtọrẹ àánú wọn ká, Olúwa tú ká. Fi ṣòfò, fi ṣòfò, fi ṣòfò, fi ṣòfò. Lórúkọ Jésù, Olúwa tú ká. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Àmì àṣìṣe ńlá ó yá bà lé àwọn ọ̀tá mi. Ní orúkọ Jésù, jẹ́ kó máa ṣìṣe. Tán bá rìn síwájú kó ṣìṣe, tán bá pẹ̀yìn dà kó ṣìṣe, tán bá rìn sẹ́gbẹ́ ọ̀tún sẹ́gbẹ́ òsì kó máa ṣìṣe. Gbogbo tán bá ṣe kó máa ṣìṣe. Lórúkọ Jésù, àmì àṣìṣe ńlá dà ó yá bà lé àwọn ọ̀tá mi. Ó yá bà lé wọn, bà lé wọn, bà lé wọn, bà lé wọn. Lórúkọ Jésù, gbogbo ìgbésẹ̀ tán bá gbé kó máa ṣìṣe. Lórúkọ Jésù, àmì àṣìṣe ńlá ó yá bà lé àwọn ọ̀tá mi. Ní orúkọ Jésù, àmì àṣìṣe ńlá ó yá bà lé àwọn ọ̀tá mi. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Agbára kágbára tí ó halẹ̀ láti gbógun tì mí dójú ikú, Olúwa pa wọ́n ní kíákíá. Ní orúkọ Jésù, pa wọ́n ní kíákíá, pa wọ́n ní kíákíá. Fi wọ́n ṣòfò lọ́wọ́lọ́wọ́ Olúwa. Ní orúkọ Jésù, agbára kágbára tó halẹ̀ láti gbógun tì mí dójú ikú, irọ́ ló pa. Ó yá gba ikú òjijì, gba ìfọ́tí áńgẹ́lì, gba ìfọ́tí áńgẹ́lì. Ó yá kúkú òjijì, kúkú òjijì. Olúwa pa wọ́n run kíákíá, pa wọ́n run kíákíá, pa wọ́n run lọ́wọ́lọ́wọ́. Ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Agbára kágbára tó rúbọ
fún mi láti kú. Olúwa fi wọ́n ṣòfò, fẹ́ bọ́ wọn ṣòfò, fàyè wọn ṣòfò ní orúkọ Jésù. Agbára kágbára tó ń rúbọ fún mi láti kú. Olúwa fi wọ́n ṣòfò, fẹ́ bọ́ wọn ṣòfò, fàyè wọn ṣòfò, fi wọ́n ṣòfò, fi wọ́n ṣòfò, fi wọ́n ṣòfò. Tú ẹbọ wọn ká. Ẹbọ wọn ò gbọdọ̀ gbà, ẹbọ wọn ò gbọdọ̀ fín ní orúkọ Jésù. Olúwa tú ẹbọ wọn ká. Olúwa fi bọ́ wọn ṣòfò, fàyè wọn ṣòfò, fi wọ́n ṣòfò, fi wọ́n ṣòfò, fi wọ́n ṣòfò ní orúkọ Jésù. Olúwa fi wọ́n ṣòfò ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Èmi kò ní kú láti ọwọ́ mìíràn ìdílé mi ní orúkọ Jésù. Agbára ìdílé mi ò ní pa mí. Agbára wọn ò ní ká mi lórúkọ Jésù. Ọwọ́ ayé ò ní ká mi. Ipá ọ̀tá ò ní bà mí ní orúkọ Jésù. Èmi kò ní kú láti ọwọ́ mìíràn ìdílé mi o ní orúkọ Jésù. Mo pa láṣẹ ni mi ò dá lábàá. Mo lé mi ò ní kú bí kò ṣe yíyẹ. Ọ̀tá ìdílé ò ní pa mí. Ọwọ́ mìíràn ìdílé ò ní ká mi ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa pa ìbọ̀dè kí ìbọ̀dè láyìíká mi ní orúkọ Jésù. Gbogbo ìbọ̀dè kí ìbọ̀dè láyìíká mi ó yá máa kú, ó yá kú. Olúwa pa, Olúwa pa, Olúwa pa, Olúwa pa. Orí mi ò gbọdọ̀ gbàbọ̀dè. Orí àwọn ẹbí mi tó fẹ́ mi fẹ́rẹ̀ ò gbọdọ̀ gbàbọ̀dè lórúkọ Jésù. Àyíká mi kò ní gbàbọ̀dè. Gbogbo ìní mi, dúkìá mi kò ní gbàbọ̀dè lórúkọ Jésù. Gbogbo ìbọ̀dè kí ìbọ̀dè láyìíká mi ó yá máa dòkú, ó yá máa dòkú, ó yá máa dòkú, ó yá kú lórúkọ Jésù. Olúwa pa wọ́n, Olúwa pa wọ́n, Olúwa pa wọ́n, Olúwa pa wọ́n ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Àmín. Olúwa ṣílẹ̀kùn rere tí n kò tí ì wọ̀ rí fún mi. Bí mo ṣe ń wọnú ọdún 2026 lọ́lúwa, gbogbo ilẹ̀kùn rere tí mi ò tí ì wọ̀ rí, Olúwa ṣí fún mi, Olúwa ṣí fún mi, Olúwa ṣí fún mi, Olúwa ṣí fún mi. Ayérayé ṣí fún mi, ṣí fún mi, ṣí fún mi, ṣí fún mi lórúkọ Jésù. Ṣí fún mi, ṣí ilẹ̀kùn rere fún mi, ṣí ilẹ̀kùn rere fún mi, ilẹ̀kùn rere ibi tí mi ò tí ì wọ̀ rí. Olúwa ṣí fún mi bí mo ṣe ń wọ 2026 lọ. Olúwa ṣí fún mi, Olúwa ṣí fún mi, Olúwa ṣí fún mi ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ kí n gbádùn májẹ̀mú ìbùkún rẹ̀ ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí n gbádùn májẹ̀mú ìbùkún rẹ̀ ní orúkọ Jésù. Jẹ́ kí n gbádùn májẹ̀mú ìbùkún rẹ̀. Májẹ̀mú ìbùkún tó ń tẹ̀lé péyàn gba Jésù. Olúwa jẹ́ kí n gbádùn rẹ̀. Jẹ́ kí n gbádùn rẹ̀. Jẹ́ jèrè Ọlọ́run. Jẹ́ jèrè ìgbàgbọ́. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ jèrè Ọlọ́run. Jẹ́ jèrè Jésù tí mo gbà lórúkọ Jésù. Jẹ́ kí n gbádùn májẹ̀mú ìbùkún Ọlọ́run alààyè Jésù tí mo gbà ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí n jèrè ìgbàgbọ́. Olúwa jẹ́ kí n jèrè ìgbàgbọ́. Olúwa jẹ́ kí n jèrè ìgbàgbọ́. Jẹ́ kí n gbádùn májẹ̀mú ìbùkún rẹ̀ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ọwọ́ tó ń bá iṣẹ́ ọwọ́ mi jẹ́, ó yá jọ̀run nípa iná, gbẹ dànù lórúkọ Jésù. Gbogbo ọwọ́kọ́wọ́, ọwọ́ àwọn ìkà, ọwọ́ àwọn àjẹ́, ọwọ́ oṣó, ọwọ́ ẹlẹ́bọ, ọwọ́ ìkà tó ń bá iṣẹ́ ọwọ́ mi jẹ́, lórúkọ Jésù. Olúwa jọ̀run, gbẹ dànù lórúkọ Jésù. Ọwọ́kọ́wọ́ gbẹ dànù, mo ní kó gbẹ dànù, mo ní kó gbẹ dànù. Ó yá jọ̀run, ó yá jóderu, ó yá jóderu, ó yá jóderu, ó yá jọ̀run nípa iná, jọ̀run nípa iná, jọ̀run nípa iná, jọ̀run nípa iná ní orúkọ Jésù. Jọ̀run nípa iná, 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 jọ̀run nípa iná ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe àwọn ìjẹ́wọ́ wa. Bíbélì wípé ẹ jẹ́ ká ṣe àwọn ìjẹ́wọ́ wa. Yóò sọ aginjù mi di àbàtà omi. Ilẹ̀ gbígbẹ mi yóò sun omi tó ń ṣàn lọ́pọ̀ yanturu jáde ní orúkọ Jésù. Àmín. Gbogbo egungun gbígbẹ nínú ayé mi ni òun yóò gbé dìde pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ayérayé àti ìyè lọ́pọ̀ yanturu ní orúkọ Jésù. Àmín. A ti kọ̀wé rẹ̀ pé ìwọ ó jẹ́ ẹni ìbùkún, èmi yóò jẹ́ ẹni ìbùkún fún ju gbogbo ènìyàn lọ. Kì yóò sí akọ tàbí abo nínú ilé mi tí yóò yàgàn tàbí nínú ohun ọ̀sìn mi. Olúwa yóò sì gbá àrùn gbogbo kúrò lọ́dọ̀ mi, lọ́dọ̀ ẹbí mi. Kì yóò sì fi ọ̀kan nínú àwọn àrùn búburú Íjíbítì tí mo mọ̀ sí mi lára, ṣùgbọ́n òun yóò fi lé ara gbogbo àwọn tí ó kórìíra mi. Mo gba gbogbo ọ̀rọ̀ Ọlọ́run yìí gbọ́, mo sì gbà wọ́n láàyè nínú ayé mi fún ìwà láàyè mi ní orúkọ Jésù. A ti kọ̀wé rẹ̀ pé ìbùkún ni fún ọmọ inú mi lórúkọ Jésù, àti èso ilẹ̀ mi, àti irú ohun ọ̀sìn mi, àti ìbísí màlúù mi, àti àwọn ọmọ àgùntàn mi. Wọ̀nyí ni yóò jẹ́ ìpín mi ní orúkọ Jésù. Àmín.
Olúwa yóò sì sọ mí di púpọ̀ fún rere nínú ọmọ inú mi àti nínú irú ohun ọ̀sìn mi àti nínú èso ilẹ̀ mi, ní ilẹ̀ tí Ọlọ́run búra fún àwọn bàbá mi láti fi fún mi. Mo gba gbogbo ọ̀rọ̀ wọ̀nyí ní orúkọ Jésù. Àmín. Mo kọ àìṣèso ní orúkọ Jésù. Mo kọ àìṣèso. Mo kọ ìyàgàn. Mo kọ àìṣèso ní orúkọ Jésù. Àmín. Ọ̀rọ̀ Ọlọ́run ti jáde lọ nítorí mi. Yóò mú ìrèdí rẹ̀ ṣẹ nínú ayé mi ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah.